ṣe lọ́wọ́ Ọlọ́run ọba. Onísáàmù wípé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé o, ó láwọn tí kọ́ òun ṣe lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́ mẹ́bọ́wọ́ olùṣọ́ ìní dárùn mojú. Òní ogúnjọ́ oṣù kọkànlá ní ṣàyájọ́ ọjọ́ tàbí ọmọ Táyọ̀ Helen aya owó ẹ̀yẹ sínú ayé mi. Ọjọ́ ayọ̀ ilé yìí jẹ́ o, aya Lọ́ndọ́nà onídọ̀jọ́ ìbànújẹ́ fún ọ lórúkọ Ọlọ́run ọba. Ọmọ Táyọ̀ mọ́ ọgbọ́n tí mo ń wí o. Aya Sunday owó ẹ̀yẹ mo fi gègé lọ́rọ̀ ẹnu mi, ọkọ rẹ lọ́rọ̀ mi wá bí. Adé orí rẹ ìlọ́gbà mi lọ́wẹ̀, ó ní Àlàmọ̀kẹ́. Ó ní dákun wá bá ń kí aya mi ayò ọkàn mi. Ó lóun lòdòdó ẹlẹ́rìn dòdò tí ń kọ dòrè mí dòdò mírè lókun aya mi. Ó ní dákun wá bá ń kí ìkórè rẹ òun. Ìyá mo pé lọ́lá mo ń gbọ́ ohun tí mo ń wí o. Ìyá mo tún ráyọ̀ mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ìwọ lolo ní èso òun ẹ̀ṣẹ̀ oníbàyọ̀ rẹ jẹ́ lórúkọ Ọlọ́run ọba. Ọkọ rẹ níwà mọ̀ ṣe kẹ́ ọkọ bí ẹni ò lọ́kọ láyé ọjọ́ sí. Ó níwà ṣètọ́jú ọmọ bí ẹni àfijoyè ìyá èwe. Àyè rẹ nílé owó ẹ̀yẹ kò ní ṣòfò lórúkọ Ọlọ́run ọba. Ọkọ rẹ ní ń gbéra kankan o. Ọmọ Táyọ̀ ó ní ìkọjáre lé àwọn bàbá rẹ. Ó ní kí n lọ kí ọbẹ̀ ológun ẹrú. Adé orí rẹ ó ní kí ọbẹ̀ oníwọ̀fà ọgbọ̀n. Àbọ̀ ọmọ pé ìwárọ̀ ọ̀kà níṣẹ́ lé àwọn bàbá rẹ. Ọmọ ọlọ́kà rúfẹ́ o. Ọmọ àkókò olóbì ìjà àǹtírẹ̀ rẹ. Èjì ní gbé ní yàrá ìlàgbẹ̀ẹ́dẹ. Ọmọ ẹkùn tí gbórí òkè téńté jágun. Àbọ̀ ọmọ pé kò sógun tó lè bẹ́kùn lórí òkè téńté. Ogun tó bá lọ bẹ́kùn lórí òkè téńté mẹ́bí yóò dá ẹni ẹbọra ni. Ọmọ àtòkò yóò rúbọ ní wọ́n ń pòkìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ọmọ àtẹ̀jú gbígbẹ́ kó ṣòjé. Ọ̀tá gbogbo ọ̀nà ṣómi ṣùúrù. Àbọ̀ ọmọ pé awulẹ̀ wúwo ni yóò lójì ẹwà. Ògún ìlónilẹ̀ tó dá ìwọ̀ bí ó bá sì ti wọ púpọ̀. Ebi là bá fi kẹjà lọ́rùn láàrin agbada gbogbo omi. Bá tètè dáyé ọmọ ẹni mẹ́ta ní bàjẹ́. Bàjọ́ mọ́ òní gúgúrú àrò wọn nù. Bàjọ́ mọ́ alákàrà máa jẹ wọ́wọ́. Bàjọ́ mọ́ alágbẹ̀ẹ́dẹ máa bá wọn finá. Máa dún lójú máa dún lẹ́nu. Má ṣàgbọ́n ìsàlẹ̀ wóríwó orí. Orí bọ̀ bá wọn finá wọn àpò òṣèlú. Bọ̀ bá wọn finá wọn àpò òṣèlú. Finá mẹ́bí bẹ́ẹ̀lẹ́ ìlágbẹ̀ẹ́dẹ. Ìrè ní mògún o, irinṣẹ́ ìran àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀rú onírè nírọ̀ ọkọ. Ìwọ̀fà onírè wọn arọ̀gbàdà. Ọmọ bíbí onírè wọn rẹ̀ mú ṣékélé. Ọmọ ọlọ́kà rúfẹ́ ní abúkú oníkan olórúkọ Ọlọ́run ọba. Mo tún tẹkọ̀ létí o, aya owó ẹ̀yẹ. Mo kọjá lọ sílé ọkọ rẹ̀. Odò ọjà ní Ìjàrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó níṣẹ̀lẹ̀ olówó orí rẹ̀. Ọmọ lódò ọjà amọ̀ni gorogoro. Àbálùkò sí kọ́ba lérí igi lódò ọjà kẹ́ńpọ̀ ọmọdé wẹ́rẹ́. Ìjàrẹ́ ọmọ eléwé òbí ìkọmọra jù fi ni wọ́n kó kílẹ̀ ọkọ rẹ̀. Ọmọ olóbì méjì ìtakọ̀tabo. Ọmọ olómi àjèjì kò wẹsẹ̀. Àjèjì kọ́ bá wẹsẹ̀ níbẹ̀ adọ́ ni ẹbọra. Ọmọ àríjà àṣòro. Àtọkùnrin àtobìnrin Ìjàrẹ́ o. Èyí tí ò bá lè jà lórí ọ̀lẹ. Ọmọ là á kó dọ́gba. Èyí tí ò bá dọ́gba níbẹ̀ ọba ní kóró wọn. Ọmọ àbọ̀ tún jó gángan. Ọmọ àfòsí jó gbẹ̀ẹ́dù. Ọmọ ògúlù túbalẹ̀ kọ́yẹ́ríyẹ́rí o. Ògúlù túbalẹ̀ kọ́yẹ́ kẹ̀kánú oko. Ìran bàbá ẹ̀yìn kì í bọ́ egun ọlọ́fin lóró òtí wọn nílé ọkọ rẹ̀. Ìjàkadì kátàkìtì lóró òtí wọn nílùú Ìjàrẹ́. Ọmọ àríjà àṣòro. Ọmọ Táyọ̀ mọ́ gbọ́ bí mo ti wí o. Aya Lọ́ndọ́nà mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ó ti ṣọdún èyí. Kọ́lọ́run ọba jẹ́ òpẹ́ láyé. Kò fọwọ́ pawú kò fèrè gìjòbì nínú ìlera pípé lórúkọ